صلى الله وسلم على محمد وعلى آله وصحبه بيدك يا رب. نعم. عوامل ولا جالس في المكان. نعم. تشهد بشيشة. نعم. لا تقول لي شيء ناس تشهد ثم سبي وايت وبيتي أشي.
se alejoko le leyin ka wa pari ti won ile won ni khilafa ala dima iye ya pa imam sugbon ti o ba jina si le ni wa mo se ya ba se go ya ten se mani e ba fi ndoko 1 minute 2 minute then that salamata on down and king then that salamata ana kura ti ba ta shawo ti le eji ma fe to bi le ni and we tin o baba ibi tashahud bere le bi wa ba shara la ilaha illallah ya ta ta sa le pari ki o go ni ase bi se to ba se da da o ni te 20 seconds to ba ko ju ni ti pare ju ke wa tin o be se salati ni ro ni ya ni ba ni mo le go ja o ki che mo ya wa to a le o to o ti to na o ki o le imam bo bu e imam ti be bi inshallah bi khilaf e ti o joko rara ti o se sa o rara e an gbe mo ki o le imam si ma wa ru ku wo wa ru ku o wa le wa na se mi imam bu wa bu wa wa si wa imam ti bi o bi le wo se je ma ni si o wa je ti sa o bi ni ele ni ati ko adua te bi si ki la adua adua fe gbe lo lo ti wa ki yan si inta bo ye te na wa fa gbogbo ki yan si bebe Chevanis. What are you now? Fanny, get me one Muslim to bow up now, sir. If we come on, but say, what that part of God is in, when I do a man, put a tune on you. When you are not many out of your mean, I got to come, eh? What mean? What mean? So any game you do, who was it? So I want to go to Kume, better than the one you know. Tẹ́yẹ̀ bá wá ń dá ọ̀rọ̀ kí tí ò bá wá ṣe sọ láti ìbọ̀rọ̀ ní wá sálá pàtàkì wọn wá rántí bó o ló ti ṣe wọ́n lọ dá ọ̀rọ̀ kí wá jìbù yóò jì bá o ó yóò jẹ́ bí owó ẹ̀sà sójú ìsà tẹ́yẹ̀ bá rántí áàyè ṣe sọ láti ìbọ̀rọ̀ ní ìmọ̀mọ̀ àdúgbò nìkan ló ní pé kò ní ìrìn pé yóò tó lè wọ gbogbo afáyọkọ tí bá yóò ṣe kéde o tó forí gbára lẹ́yìn yìí gẹ́gẹ́ bí àdíṣe sọ̀rẹ́yìn yọ wà sálá so masálá àwọn aláfẹ́ masálá ìyẹn mi gbé kò ní ṣe tashahood àyàfi àwọn kóònù kan lọ́dọ̀ àwọn ọmọlẹ̀ kí yí àtọ́tọ́ ní òtún ṣe tashahood bí nígbà tó bá forí gbára lẹ́yìn yìí wàhálà kóònù fún látòkọ́ ọmọ látàkó bí kòrìjà bẹ́ẹ̀ yìí ni mo rò kọ́ àwọn obìnrin ló ti wá so ẹnìkan ti bèrè ìbéèrè ìtẹ̀síwájú so bóyá ẹnìyàn wá ní ìmọ̀kan nípa ọ̀rọ̀ ìmọ̀ wọ́n ní al hadithu ìbéèrè rẹ̀ yóò correct ṣùgbọ́n kéde máa kí n ràn lọ́rọ̀ rí dáadáa ìbẹ́ ká ṣùgbọ́n tó béèrè kọ́rọ̀ máa sinmi ní ìsàlàdà olùgbé ṣé yẹn ṣé àdíṣe ipé yẹn lè gbé ẹsẹ̀ òsì wọ inú tọ́lẹ̀ tó sọ̀rọ̀ ipò nìkan yẹn lò sọ ilé àwọn afá bìtìfá kìí ìlànà ṣàbùdàmì rẹ̀ ìlànà ṣàbùdàmì rẹ̀ àdíṣe gan kódà wáyé káàdì tọ̀rẹ́ ìfẹ́ nínú àfàdọ́ ìlà àmàlì yóò máa ló bíi ìlà ìṣàkóso táyì sí bá dọ̀rẹ́ tó bá dé ìfàdọ́ ìlà àmàlì yẹn lè lò èmi ò tí ìmọ̀ bí a ti ṣe dọ̀rẹ́ lọ sọ ìbọn pẹ́ sọ pé dọ̀rẹ́ fẹ́ ṣùgbọ́n pé ènìyàn ti nímọ̀ kan pa àsìmẹ́ ní náà sí àgbàdo pé burú ti rẹ̀ lò sọ kí ṣe ó gbọ́tẹ́ bá rí nínú kíṣìn mùsùlùmí náà ló sì rẹ̀ ṣùgbọ́n wọ́n ti ṣe tàtàbù tòkọ́ tọ́tìrìgbé àlejò làárẹ̀ bí irú ọ̀rọ̀ kìlá àti sọ̀rọ̀ ti ga kí ẹ̀ka sọ̀rọ̀ ti ga àbúrò jimmy's èlé gbogbo àbájá ó dáa bábá lọ́wọ́ sẹ̀lí nàìjẹ́dẹ̀lá káwọ́tẹ̀ bàbá ní sí ẹ̀dọ̀ rẹ̀ èlé ìyàwó sùn láti ayé àwọn sáré gbogbo mọ̀láyé làbà náà ló gbé ìyàwó gbogbo kí ẹ̀ka sọ̀rọ̀ ti ga gbogbo for houses whose fences has barbed wire on it for security purposes. If an intruder should come, I want to run into the fence to start or do whatever.
where the Bible will enhance the person, end up causing the person that, to tell your person in the talent of every. So, Nibati and Yamel will lead that you will be able to carry on in Haliti's order. Defensive mechanism, go to Tanaba where he wanted to be rolled on. Okay, I think they are here. Who's on me, bro? Can you get this power? Ah. Why is she sitting down with you now? Who is it for? Tell me about what to do by and what to defend that. So, go see Joseph, tell me about me, you are broken, son. What was your last? Tell me about doubt. Only the first was so it was in first year now. We're going to go for the